ẹ káàbọ̀ sórí àgbàgbé Verydarklady Zabby Oganla Tv tó fohùn balẹ̀ sí ètò ilé wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Oganla TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ yá bá wa pín kó kárí ilé kó kárí oko. Verydarklady Oganla TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipa kó bójú ọjọ́ ṣe rí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní. Ẹ bá wo àkọlé tó wà lórí ètò tí a fẹ́ ṣe lọ́jọ́ títí òní. Mi ò ní jẹ́ kán kó bá mi. Mo ya embrace Islam lóní kíákíá. Anukumula. Astaghfirullah. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Ìdí àti ìtumọ̀ tèmi fi sọ wípé mi ò ní jẹ́ káwọn èèyàn kan wá kó bá mi láì má gbára wa ní àkókò. Bẹ́ẹ̀ ni ìwọ tó ò bá wò tán ó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ó lè mọ kí ni ìdí abájọ tí mo fi lọ mú tẹ̀sùbá mi tó gùn tó èmi máa fìjẹ̀bù sọ ń lè jẹ́ kẹ́ wá kó bá mi, máa jẹ́ kó fi tẹ̀ wá kó bá mi. Ẹ jẹ́ asáré lọ gbé ká wọlé láwọn ibì kan náà. A padà gbé dìmídìmí, má padà gbé jáde wá. Ẹ ṣé, let's go. Fúlàní wá dé àárín àwọn ọdẹ ìbílẹ̀ nílùú Ìwó. Ẹ kó àwọn èèyàn jọ, ẹni ẹ fẹ́ kí wọ́n wọnú igbó kí wọ́n lọ dojú ogun kọ àwọn Fúlàní darandaran tó wà nínú igbó. Ẹ wá gba àwọn Fúlàní ẹgbẹ́ wọn mọ́ra. Ṣé ẹ ti rí wípé ẹ ti gbé ọmọ àparò sábẹ́ ẹ̀dẹ̀ ń gbìn ká? Ẹ̀yin náà wo fídíò yìí. Fúlàní náà wà ní wa àbí àti ní ẹnì kẹta ẹsẹ Fúlàní tó bá wà níbí èmi náà bàbá rẹ èmi náà ní ẹni ààrẹ ọmọ sọgbọn tó bá wà níbí èmi náà ní sọta ní gbogbo yìí lọmọ mi. Ẹ má jẹ́ kí ẹnì kẹta gbàgbọ́ a fi ọ̀rọ̀ ètò gọọmenti sí gbogbo bá ń bá ti ṣe lórí àwọn ọ̀gá tẹ̀ lóyún kì í ṣe máa ìgbà tó bá ní ìdílé ìbọn ìlú automatic làwọn lò so ìgbà tó bá tún lè wáyé ìgbà tó máa lè sọ ní pé láì pé wọ́n ṣe ìpàwọ́ àwọn ọmọ kẹ́kọ̀ọ́ tó bá máa ìpàwọ́ ẹ̀mí náà ẹ̀ṣẹ̀ ìtàlẹ́sì wọ́n bá dẹ̀ máa nígbà yẹn pé wọ́n fẹ́ yìí náà ní kí lórúkọ yìí wọ́n máa fún yín ní pọ́ǹpà so àmọ́ sí jẹ́ pé wọ́n dẹ̀ máa lẹ́sẹ̀sì láti ṣe báyìí wọ́n máa ń fẹ́ jẹ́ kó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì wà in control ìlú Àmọ̀tẹ́kùn so àmọ̀ òun bá ṣe jẹ́ lè ṣiṣẹ́ papọ̀ àbámọ̀ ìpín bá nìgbò ìjọ. Now mo rò pé gbogbo wa la gbọ́ nǹkan tí kábíyèsí náà la gbọ́ nǹkan tó sọ. Kódà gan nínú ìlú òyìnbó gan ó ní àwọn ibì kan tó jẹ́ wípé àwọn kan ò lè débẹ̀, ọ̀hún ní gbé agbára yẹn lé wọn lọ́wọ́. Àwọn tó ń ronú nìyẹn, àwọn tó ní ṣe kí ni, àwọn tó ń ro àròjinlẹ̀ nìyẹn. Donald Trump sọ nínú ọ̀rọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ Donald Trump. Ẹnu ẹ̀ ló fi sọ, mo máa gbé jáde nísìn wípé Donald Trump ó dúró takuntakun, ó dúró tán fún ìran ẹ̀ wípé níbo ó dúró tán. Ó yàtọ̀ sí ibi tán ti fẹ́ pa ìran àwọn tó allow láti lè jẹ́ kí ìran wọn bó bá run kó run, bí ò bá dẹ̀ run kó má run. Mi ní jẹ́ kẹ́wàá kó bá mi. Ṣàfùrúlà èmi mi ò ní jẹ́ kó bá mi. Ẹ máa mọ̀ nínú kinní yìí, nínú ètò à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ máa mọ̀ ìdí tí mo fi ń sọ pé mi ò ní jẹ́ káwọn èèyàn kó bá mi. Ẹ jẹ́ ká tún síwájú torí mi ò fẹ́ jẹ́ kí fídíò yìí mi fẹ́ kó gùn rárá bó ṣe lè wù kó mọ̀ so that a lè tarí ẹ̀ síwájú. Ejò lọ́wọ́ nú o lórí ọ̀rọ̀ Sharia, òun náà la ṣì wà, òun náà dẹ̀ la ṣì máa wà, òun láì máa tẹ̀síwájú ẹ̀ torí wípé kí ni àtòkèrè lólójú jíjìn ló ti mẹ́kún sùn. Ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ wá kó òwe lọ́wọ́ mi nà, èmi olówe of Yorùbá land. Ṣé rò pé ojú lásán ni? Òun lélẹ̀ with back and forth among stakeholders.
over 1,600 Muslim youths who are professionals in different fields across the country converged in Ede Osun State for the 51st Annual Convention. The group noted that Sharia law is legal and right for Muslims in the country, but needs more enlightenment and clarification to defeat some insinuations in certain quarters. Who are those people that are going to be applied, the Sharia is going to be applied for or on, so that we do not have misconception? It is just like the tax reform by President Bola Ahmed Tinubu. You have engagement he had with the National Assembly. All of this, it was after the engagement. Henry, ṣẹ́tìrí ẹ wò iná ń jó lórí òrùlé wa o, there's fire on the mountain, but ṣé ó dàbí ẹni pé bóyá ìṣe là ń sùn. Ṣẹ́rí fọ́nrán tàjọ wò tọ́yìn sí àwọn kan ni wọ́n lọ ṣe convention ní Ẹdẹ Ọ̀ṣun State lórí ọ̀rọ̀ Sharia. Àwọn mùsùlùmí kan wọ́n gádà ara wọn jọ, bóyá Fúlàní nínú I don't know, but wọ́n gádà ara wọn jọ, wọ́n tún pe àwọn àràbó wọlé, wọ́n ṣe convention, wọ́n jókòó. They are discussing, they are pushing for Sharia law nílẹ̀ Kóòtù Òjìrè, and this convention was held in Ede Osun State. Ede Osun State. Ẹsẹ̀ rí ìlú Ẹdẹ yẹn, in fact, tí a bá ṣe kíákíá, tí a bá yára, ó ṣeéṣe kí wọ́n kan Islamize gbogbo ìlú Ẹdẹ yẹn, because the last time tí wọ́n lọ sọ́dẹ yẹn, everybody ẹlẹ́hà lọ́tún ló sì ni, àwọn ọmọ kéékèèké tó ń lọ school gan, ìjáàbù ńláńláńlá ni. But you can see that these people, they are not slowing down. They are trying every possible means láti ensure wípé Sharia yẹn wọ́n implement ẹ̀ nílẹ̀ Kóòtù Òjìrè. And then the man pé video is a recent video tó dídìrín tó ṣe interview nígbẹ̀yìn fọ́nrán yẹn, ó ń sọ síbẹ̀ wípé kí ni àwọn wo ni Sharia yẹn máa wà applicable fún, àwọn mùsùlùmí nìkan ni, pé Sharia yẹn kọ́ dàbí tax reform tí President Bola Ahmed Tinubu ló dárúkọ ń bẹ̀ o. Tax reform tó fẹ́ dálẹ̀ pé bẹ́ẹ̀ ni Sharia yẹn fẹ́ rí. Ara àwọn ọ̀rọ̀ tó máa ń pa nìyẹn pé àwọn mùsùlùmí nìkan ni Sharia yẹn máa wà applicable sí. Irọ́ ni o. Tí wọ́n bá get nǹkan tó fẹ́ tán tó implement Sharia yẹn, wọ́n máa force everybody láti abide by that Sharia, of which mo dá mi lójú pé kò ní ṣeéṣe nílẹ̀ Yorùbá. But you can see, mo fẹ́ kẹ́rí pé these people are not slowing down, they are trying every possible means. The more tí wọ́n ṣe ń try láti ensure pé Sharia wá sílẹ̀ Kóòtù Òjìrè, the more táwọn náà gbọ́dọ̀ máa fight it back, can ensure wípé Sharia yẹn kò ever stand nílẹ̀ Kóòtù Òjìrè. In fact, Sharia law yẹn gangan nìkan tó jẹ́ kí n tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, tí mo náà bẹ̀rẹ̀ sí ní jáde pé mo fẹ́ ṣe ìtanijí fáwọn èèyàn, because ibi tí àwọn àáfàá wa tí wọ́n aim nìyẹn. Nǹkan tó bá fi lè mú ọ rí Sharia law gbà nílẹ̀ Kóòtù Òjìrè, agbára ti dé sọ́wọ́ àwọn àáfàá nìyẹn. Ìgbà yẹn lẹ́sẹ̀ máa rí true colour wọn, lẹ́sẹ̀ máa rí the wrath of Allah ní ayé wa. Kò dẹ̀ sí bí Sharia ti fẹ́ wá sílẹ̀ Kóòtù Òjìrè tí wàhálà ò ní ṣẹlẹ̀. Ogun lọ́tún ogun ló sì tàjẹ̀ sílẹ̀ lọ́tún tàjẹ̀ sílẹ̀ ló sì ní ìfàsẹ́yìn ìpadà sẹ́yìn àpadà sí ibú àpadà sí ìgbà ló máa fà fún wa, tí mo dẹ̀ mọ̀ pé àwọn alálẹ̀ wọn nígbà fún wọn. Ọtún tó wá ń dùn mí jù ni pé this convention dáadáa tí wọ́n ṣe yìí, àwọn national broadcasting platforms AIT àbí kí ni mo rí tó gbé yẹn wọ́n gbé. And that is to say almost everywhere nílẹ̀ Kóòtù Òjìrè ni this video of this convention ti dé. So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́ ẹ pariwo síta, kẹ́ ẹ tú àwọn pípì, kẹ́ tú wọn láṣìírí. Nǹkan tí wọ́n fẹ́ òun ni pé kí Islam kó gbòòrò dáadáa nílẹ̀ Kóòtù Òjìrè, káwọn lè béèrè fún Sharia. Wọ́n tó bá fi lè mú wọn béèrè fún Sharia báyìí, tiwa ti bá wa nìyẹn. Olódùmarè ń jẹ́ kí tiwa bá wa. Rí ẹ sọ jí o, ṣé tí nǹkan tó ń gbèrè fún yín nílẹ̀ Kóòtù Òjìrè, Sharia ni wọ́n ń lé lọ o. Tí Sharia yẹn bá rẹ̀ dé, ẹ̀yin gan fúnra ara yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mùsùlùmí, ẹ ní gbádùn ara yín o, ẹ ní gbádùn ayé yín. So ẹ̀yin rí Ọlọ́run jẹ́ ẹ̀gbọ́n. Ẹ̀yin rí dáa. Now, máa wá gbé wá ń sìn. Mo a ti wò tẹ́lẹ̀ o, a ti wò tẹ́lẹ̀ bọ̀ ẹ máa rí reason tí mo fi ń gbé jáde wá again. Ẹ máa rí ìdí tí mo fi ń gbé wá, tí mo fẹ́ fi jẹ́ ká gbọ́, ká wò ó, ká pín, ká sọ fún àwọn èèyàn wa. Ìwọ tó wá. Ètò ṣẹlẹ̀. Alleged that the Sharia Court of Appeal seized and auctioned his shop to recover a tenant's unpaid debt
despite his possession of title deeds and the tenant's goods remaining inside. The incident, which occurred on Tuesday, has sparked widespread debate about jurisdictional overreach. Well, let's take a look before we come back for a discussion. I was in my shop 3 months ago. Some people just carry motor gun. Said they are from Sharia court of Gudu. That their chief litigation and chief registrar has auctioned my shop. I told them that I don't have any case with them. Why should they auction my shop? I built this church in 2012. I rent their phone shop in number. I rent one to somebody. They said the person in the shop, you saw it take credit. I told the person owner, why can't you provide his goods? That the goods in that shop, they not there. Buy the goods. They say what they know is they want to take that shop. I tell them the person should come to the court and tell them I'm the owner of the shop. I go there. Even though I'm a Christian, I tell them why should a Christian go to Sharia court? They say I must come if I'm the owner, then they will leave me my shop. I take all the documents to them. Even when I reach here, they even see the document, say they will do investigation. All I see today, they just come here, carry paper come, say that I auction the shop, that they are being handed over because I'm a Christian, because I'm Igbo. They collect my shop, Sharia court. Even if they will follow the law, as a Christian, what I have to do with Sharia court? Don't help me, don't help me, don't help me, Nigeria help me, my life finish here, my life finish here, my life finish here. I do that nothing. So sad. You know, some legal experts have argued that this represents a clear overreach of Sharia court jurisdiction, as the property owner is a Christian and the matter involves a commercial tenancy dispute rather than Islamic personal law. The 1999 Constitution explicitly restricts Sharia courts to matters of Islamic personal law where all parties are Muslim and have consented to the court's jurisdiction. We're yet to receive an official response from judicial authorities on this matter. Ayo. So this is a note of warning. This incident is a red flag. I say this because, Oji, you have already explained the constitutional provision for Sharia Appellate Court in Abuja. I'm sure a number of people did not even know that Sharia Court Appellate Court operates in the FCT, the Federal Capital Territory, that is supposed to be a mixed hub of people from different from different states, different ethnicities, different religious persuasions to live together in the Federal Capital Territory. To now see, as you already mentioned, the overreach of the Sharia court. The first instance is that I believe that it's high time for us as a nation to revisit this Sharia court provision. Because if we're saying that Nigeria is a secular state as stipulated in the Constitution, why do we have a court that is Islamic in its foundation, in the way it dispenses justice? And then when you talk about judicial or jurisdiction overreach, we see that it's a personal matter. So Sharia court, appellate court, is meant to deal with issues around marriage and family, estate and succession, capacity, mutual consent. So matters, civil matters like that. And like you said, emphasis on all parties must be Muslim. When they begin to now interfere in matters that have to do with Christians and Muslims, then we have a problem. But that's what happens in life. Once you give an inch, you will take a mile. And that's why I'm saying that we need to revisit this. As long as the Christians cannot ask for their own special court for Christians alone, we are raising a state of anarchy and a judicial system where the lines are blurred and justice is interpreted based on religious sentiment. In saying this, I now turning up all the other stories around, Nigeria, CPC, whether or not there's Christian genocide, this attack against Christians is this. I want to appeal to this administration. Recall that when the president, for the first time in a very long time, decided to go with a Muslim ticket, these were some of the concerns that were raised. Yes. The optics don't look good. You might not say, there's no relation, but the truth is that people raise concerns around this. And if this is exacerbated under this administration, then it speaks very bad about how they've been able to manage Christian-Muslim relationships under this administration. All right. I mean, we're yet to hear from the judicial authorities on this matter. As soon as we get more information. Àwọn tí àwọn people yìí ṣe tó ń ṣiṣẹ́ púpọ̀, kí ni Donald Trump kí ló sọ? Kí ni ìdí tó fi wá sọ bẹ́ẹ̀? Àti débi à ń lọ nsìn. Àti ìdí tí bàbá wa, tó rọ̀ kì í ṣọba wa, bàbá wa, brother wa, Abdulrasheed Olúìwò, tán fi sọ nǹkan, tán fi ṣe nǹkan tán ṣe.
ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment tí yín sílẹ̀, ẹ dẹ̀ bá wa tẹ like. Ẹ jẹ́ ká lọ gbé wá kí ni Donald Trump, kí nìdí tó fi sọ̀rọ̀ tó sọ yìí. Why? Ẹ bá mi kọ síbẹ̀ why. Donald J. Trump is calling for a total and complete shutdown of Muslims entering the United States until our country's representatives can figure out what the hell is going on. Every country, every tree, every grain of sand, every mountain, every river, every ocean, wallahi, every star, every sun, every moon, every single planet, every single angel, the billions and billions and billions of angels, all of them, with the exception of none, Mikael, Jibrail, Israfil, all, the first heaven, the second heaven, the third heaven, the fourth heaven, the fifth heaven, the sixth heaven, the seventh heaven, the ocean above it, the eight that carry the flag of Allah, the arms of Allah, all are dead, all are dead. Do you think at some point there's going to be Sharia law everywhere? 100%. This is my goal and every Muslim's goal. And do you think establish Sharia law on earth? Okay, but when there is Sharia law on earth, then somebody like me should be killed? Because I am a murtad. It's up to the Amir. But it's under Islamic law, it says that I should be killed. So you think that's okay? In the Sharia law, that's what I follow. But do you think that's fair for me? Like, let's say you're right, I'm wrong. Do you think it's fair to kill me because I got the conclusions wrong? If Sharia law states that, then it should be fair for me. There's always a safe haven for you under Sharia law. No, because you said Sharia law on everywhere on earth, so there's not going to be any safe haven for me. If Islam dominates all of earth. That's the plan, and you that's either the plan. So where would be my safe haven? In Islam. But that would be by force then, wouldn't it? If my only safe haven is by Islam, and if I don't go back to Islam, punishment is death. So there's two choices: Islam or death. Chegbo, Islam or death? Yes, that is the plan. Chegbo, that is the plan. Plan ito wale. Ẹ kówó fún wọn, ẹ jẹ́ kó máa spread ẹ̀. Àwa ọmọ kóòtù òjíire. Àwa ọmọ kóòtù òjíire. Àwa fúnra wa la máa gbára wa sílẹ̀. Mi ń dẹ́kẹ̀ kó bá mi. Kí mo sọ ń sìn, mo la máa gbára wa sílẹ̀. Àṣà fúnra. Tàbí mo sọ bẹ́ẹ̀, ṣé mo sọ bẹ́ẹ̀ wípé a máa gbára wa lẹ̀ ni? Àṣà fúnra. Ok, ẹ jẹ́ ká sún síwájú. Kí nìdí tí Olúwo tó fi mú lára? Tó fi mú lára gan, tí nǹkan tó wà nílẹ̀ tó fi mú lára. Ẹ máa gbọ́ ìdí ńsìn. Ẹ máa rí ìdí ńsìn tí Olú Ìwó tó fi jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó mú lára. Ibo ni fídíò náà wà, ẹ gbà mí. Ok, òun lélẹ̀. Dr. Sirajideen Al-Asra láti gbógun ti òrìṣà bíbọ nílẹ̀ Yorùbá. الواحد يريد أن يحارب الشرك في بلاد يوروبا. Ó lágbára púpọ̀. أمر صعب جدا. Nítorí gbogbo àwọn ọba tí a wà nílẹ̀ táwọn náà wà ní tí wọ́n mọ̀ ní ọba gbọ́dọ̀ bọ òrìṣà. لأن جميع ملوك بلاد يوروبا يهتمون بالشرك. Even gan àwọn tó jẹ́ Mùsùlùmí nínú wọn ò gbàgbọ́ pé ọba ò gbọ́dọ̀ mọ bọ òrìṣà. حتى المسلمون من الملوك هم يهتمون بالشرك أيضا. وهذا أمر صعب جدا. لكن وفقه الله للقيام بهذا الأمر. حاربوه بكل أنواع المحاربة لكن وفقه الله للقيام بهذا الأمر. torí tó dùn mí jù ní pé mo rò fáwọn tó jẹ́ Mùsùlùmí láàrin wọn gan wọ́n tiẹ̀ tún gbà ní ṣùgbọ́n wọ́n gbà pé èèyàn gbọ́dọ̀ sin Ọlọ́run kó sì tún bọ òrìṣà. وكان يظن بأن المسلمين من الملوك كان ينبغي أن يعترفوا بعدم الإشراك بالله سبحانه وتعالى. wọ́n ní pé àwọn bàbá ńlá àwọn ni ó fáwọn lórí. وأنهم كما يؤمنون بالله يرون أنهم.
now mo rò pé a ti gbọ́ gbogbo plan nǹkan tó wà ní orí olú Ìwó a rí pé gbogbo wa láti gbọ́ gbogbo wa láti mọ̀ kí ni reason nǹkan tó wà ní orí Rasheed olú Ìwó gbogbo wa pátápátá láti mọ̀ ọmọ kóòtù òjíire ẹ ń sùn tàbí ẹ jí ìwọ tí ń bá gbọ́ pẹ́rẹ́ lẹ́nu ẹ̀ mo sọ tí ń bá gbọ́ tó bá sọ wípé ẹ̀wọ̀n fẹ́ dájà ẹ̀sìn sílẹ̀ ẹ ṣe nǹkan tó yẹ ká ṣe lélẹ̀ tí ń bá mú aago bá gbà mú ẹ ní ẹ mọ nǹkan tí Ìjẹ̀bú ta máa ń pè ọpọlọ tí ń bá gbá mọ́rẹ́ náà fùlù ó fùlù kí n gbá mọ́rẹ́ náà fùlù ó fùlù níbẹ̀ ṣó máa ṣàlà wá gbàrú àlà ṣe rí nǹkan tó ń bọ̀ ṣe rí wípé Donald Trump tó dìde sọ̀rọ̀ wípé Donald Trump èèyàn ò lè burú títí kó má níbi tó dá sí yàtọ̀ sí àwọn èèyàn kan wà kó sí oore tó lè ṣe fún wọn nílé ayé yìí wọn ò lè mọ láéláyé ibi ojú ibi gbogbo ibi kí wọ́n bá ti máa sọ̀rọ̀ ibi ni Donald Trump ò rí bẹ́ẹ̀ ẹgbọ́n nǹkan tó sọ ni torí ìran ẹ̀ torí kí ni torí ìran ẹ̀ kí ni Sharia kí ló fẹ́ wá ṣe fún wa kí ni Sharia kí ló fẹ́ wá ṣe fún wa ẹ̀sùnbà tààrà yìí wọ́n lọ tún ta ẹ̀sùnbà ní 80,200 kìíní kan thousand ó ti wà òkè àní kí ni Sharia ọ̀nà kúmùlà kí ni Sharia gangan kí ló fẹ́ wá ṣe fún wa ẹgbà wa now ẹ jẹ́ ká tún síwájú ẹ tí gbọ́rọ̀ o ẹ tí gbọ́ ẹ jẹ́ tún síwájú mi níjọ́ pẹ́ o níjọ́ pẹ́. China is shown as atheist, like doesn't believe in God. Yeah. Is that true? Yeah, mostly we teach us to believe karma, of course, but believe yourself. You need to use your own hand to change your life. That's why we are so like much work holy and people work like crazy and now you see the country is really developing, economy is growing really fast. That's the Chinese saying we believe in work and that's how we develop. Come with me to Africa, specifically Nigeria. That's the son of the Nigerian president who just turned 40. And to mark his 40th birthday, the grand moment, he gave 1 million Bibles. Not 1,000 jobs, not 100 microloans. No. 1 million Bibles. Guess who's leading the handout? The Christian Association of Nigeria, CAN. The same CAN that has been in existence for 49 years. 49 years of holding crusades while the country crumbles. 49 years of prayer, fasting, and political puppetry. Yet, somehow, they still couldn't pray the country out of poverty. Couldn't pray it into electricity, couldn't pray it into food production, couldn't pray it into employment, couldn't pray it into security. But here we are, sending able-bodied youth, spending thousands of productive man-hours carrying papers across the cities, while the rest of the world is building chips, satellites, and artificial intelligence. And if each of those Bibles cost $1 per Bible, that would be $1 million that could have empowered 500 women, funded small businesses, and fed communities. But no, we're planting Bibles instead of factories, distributing scriptures while children starve. And you still think religion and politics are separate? No, they're not. They're two heads on the same beast. One tells you to wait, the other makes sure you never arrive. For 49 years, the Christian Association of Nigeria have anointed thieves, prayed over tyrants, and dedicated every single failed administration to God. But not once did they produce a blueprint for sustainability. Not once did they produce an independent power solution. Not once did they broker a peace deal that disarmed the North. Not once did they take a stand against looted funds, corrupt governance, or rigged elections. They fasted while terrorists and bandits grew fat. They prophesied while women died in labor. They held vigils while cities sat in darkness. They lay hands on seats of power but never on the streets where people bleed. So tell me, what exactly have they been doing for 49 years? Because
prayer without action is just silence in disguise. And if your entire national plan is prayer, fasting, and call to altar, you're not building a country, you're building a court. No. Mo rò pé gbogbo wa pátápátá là ń rí fúlàní yẹn àló di dandan sẹ́ẹ̀. Ó ti dandan. Ká polongo wípé ó fi ẹ̀sìn ó fi wá gbá wa ní Áfíríkà níṣẹ́. Ó fi ẹ̀sìn ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n níbi tán ti wá. Ẹ jẹ́ ají. Tá bá fẹ́ kúrò ní pé wọ́n kó wa lóko ẹrú a fẹ́ kúrò. Àfìgbà tá bá sọ èdè kan náà ká think bákan náà think Yorùbá first. Astagfirullah, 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 astagfirullah rọ̀yìn. Now, ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí olú ìlú sọ. I hate idol worshiping with a passion. With a passion. Hatred. Well, somebody hates nǹkan, but I'm telling you, hatred. I hate idol and deity worshiping with a passion. I don't have nothing. Ọba tó bá lóun bọ̀ ìsà tó bá lóun ọ̀fẹ́ bá mi ṣe mí ìfẹ́ bá ṣe. Mi látàn o, kíta mi má bàa fàya. I don't do it. روح من هنا من هنا روح روح من هنا ثاني ناس روح من هنا محمد شوف البروز هذا ايوه بدنا نور من فوق كذا من فوق هذا الاخير بعدين هو ẹ jẹ́ ká jí. Olúwo sọ wípé òun ò fẹ́ rí abọ̀rìṣà. Báwo nínú ẹ ṣe fẹ́ dùn sílẹ̀ kó tún òjìrè plan work ni. Wọ́n láwọn ti plan yẹn sílẹ̀ àwa la máa jẹ́ kí plan tó ń ṣe sílẹ̀ kó tún òjìrè kó fail. Èyí tó gbé wá fún wa òun ló ń gbẹ yẹn. Báwo ló ṣe ń gbẹ ère tó ń forí balẹ̀ fún? Báwo ló ṣe ń gbẹ ère tó ń forí balẹ̀ fún? Èyí ta ló ń fẹnu lá ní Kaaba òun nìyẹn. Òun ló gbé, òun ló ń tọ́jú, òun ló ń ṣe yẹn. Ibì kan náà dẹ̀ ni gbogbo ayé máa kọrí sí. Wọ́n gbé wá fún wa ní wọ́n fẹ́ fi wá bàtàyé wa jẹ́ níṣẹ́. Àkókò lélẹ̀ àṣírí ti tú. Àbí mo sọ bẹ́ẹ̀ ni. Kí mo tún sọ ń sìn kí mo sọ ìgbà mi. Òkè ó dàbí pé mi sọ nǹkan kan, à ń wo nǹkan tó ń ṣò bẹ́ẹ̀ yẹn, à ń wo nǹkan tó ń ṣò ní ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ni kẹ́ máa wò ẹ máa wò ẹ máa wo nǹkan tó ń ṣò, ẹ máa wo nǹkan tó ń ṣò. Ẹ máa wò ṣe rí ṣèpù tó ní, ṣèpù ara obìnrin nísàlẹ̀ tóbìnrin, ṣèpù tó ní nìyẹn. Ẹ jẹ́ fi gbogbo ẹnu sọ. Nǹkan tí wọ́n lọ ń pọ́n tá ló ń pọ́n lánìyẹn torí máa fẹ́ pé àwa gbogbo mùsùlùmí dẹ̀rẹ̀ ní gbogbo àgbáyé pátápátá òun láti kọ orí sí ibẹ̀ yẹn. Ẹ wo shape, ẹ wo bó ṣe rí. Ibi gbogbo dẹ̀ ní Ọlọ́run ọmọ kóòtù òjìrè gbogbo Ọlọ́run wá wà. Gbogbo èmi lògùn ọya nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bí Jésù ṣe wà bá Ànábì ṣe wà, à ń gbára àwọn yẹn náà fi bẹ Elédùmarè wa ni. Ó sọ fún wa pàtó wípé ẹ̀tẹ́ bá fẹ́ bá Elédùmarè sọ̀rọ̀ tó bá máa gbàdúrà yìí o, ẹ kọrí sí bíbá ẹ kọrí sọ̀hún. Ọmọ wa fẹ́ bá ti gbogbo ayé jẹ ni. Wọ́n láwọn máa mú kárí. Now kí ló ṣẹlẹ̀? Why tí ọ̀gbẹ́ni yìí? Why tó sọ irú gbólóhùn tó sọ yìí? Bàbá àgbàlagbà yìí. Why tó sọ irú gbólóhùn yìí? Ẹ jẹ́ kí n lọ gbé wá fún wa ká tó kẹ́sẹ̀ ètò kúrò lẹ̀. Let's go. I reject God completely because God is simply a problem which
idiots have invented, thinking that he would solve all your problems. He has become the only problem which cannot be solved. Whatsoever you do with, he remains a question mark unnecessarily. I simply want to cut the very roots. There is no God, there is no creation, there is no play going on. Existence is enough unto itself. It does not need any outside agency. It has its own energy. It has its own intelligence. It has its own life. It needs no hypothetical God. Now, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Ẹlòmíì ò gbọ́rú ẹ̀rí, ẹlòmíì ti gborí. Kó tó di wípé àgbàlagbà báyìí ó bọ́ síta ó wá sọ nǹkan tó sọ. Àwọn onílàkàyè tán bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, God tiwọn náà sọ, kò ń ṣe Elédùmarè títí wa. Àwa nígbàgbọ́ pé Elédùmarè títí wa. Ọmọ kóòtù òjíire mò ń bá wí o. Èmi ò bá kàsí wí o. Ọmọ kóòtù, ọmọ aládé ni mò ń bá sọ ọ̀rọ̀ eléyìí. Àwa nígbàgbọ́ pé Elédùmarè tiwa wà. Torí ó fún wa ní solution. Torí bá ń fọyàn ó fún ní solution. Iṣẹ́ tó bá máa ṣe tọ́nà ẹ máa fi là. Ó sọ báwo la ṣe lè béèrè báwo gbọ́. Ó gbé tí wọ́n wá tán fi wá ba ọ̀tá wa tán fi wá bà láyé jẹ́ ni o. Àwa nígbàgbọ́ nínú Elédùmarè títí wa o. Àwọn kí nìdí ẹ wo ogun tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì. Nǹkan tó ń ṣe àwọn nìyẹn. Ẹ wo bó ṣe bí Israel ṣe ń pa Palestine. Ẹ wo bí Palestine, ẹ wo bó ṣe ń jẹ ìyà. Ẹ wo bí Syria, ẹ wo bó ṣe rí. Ẹ wo àwọn Gaddafi, ẹ wo bí ìlú wọn, ẹ wo bó ṣe padà dà. Tí ó bá àwọn tó bá wá ronú báyìí, ẹ má dá wọn lẹ́bi o. Bọ̀ lọ́dọ̀ títí wa, torí ẹ̀ la ṣe sọ wípé sí Ọlọ́run kan náà. Wọ́n kó sí wa lẹ́nu ni. Wọ́n kó sí wa ní orí ni wípé Ọlọ́run kan náà la jọ ń sìn. Ọlọ́run wa yàtọ̀ síra sẹ́ẹ̀. Ọlọ́run tiwa ń ṣọba tó jẹ́ wípé ẹ lọ máa bá. Ìṣe ló yẹ kí àwọn Ghana, àwọn Kútọnu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn neighbor country yẹn ó yẹ kí wọ́n ní history tó máa sọ nípa àwa ọmọ kóòtù òjíire pé à ń gbé ẹ̀sìn kiri, a fẹ́ mú Elédùmarè, a fẹ́ fọ̀ sí ẹ̀ mọ́ wọn lọ́rùn. Yàtọ̀ sí wípé gbogbo ayé ló ṣe business wípé wọ́n kó èèyàn lẹ́rú, ìkọ́kàn pọ̀ jù kan lọ ni. Olú Ìwó tó wá ń sọ wípé àwọn kan ń pààyàn, àwọn kan ibo náà ti ń pààyàn. Tó bá rẹ́ni tó pààyàn Olú Ìwó mú wọn bọ́ síta. Fúlàní ní gbogbo kinní yìí, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Àti Ọlọ́run kan náà. Ẹ gbé wo nǹkan tí Ọlọ́run nù Báíbù tó sọ, nǹkan tí Ọlọ́run nù Kùránì tó sọ. Ṣé nǹkan tí Ọlọ́run Elédùmarè tiẹ̀ tó sọ nìyẹn? Ẹ jẹ́ ká padà sílé. Ká lọ mọ̀ kí ló ń jẹ́ Elédùmarè. Kí ló ń jẹ́ Ọlọ́run Elédùmarè? Àwọn nǹkan wo ló sọ? Ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì. Ó ti wà ní orí íńtánẹ́ẹ̀tì. Àṣírí ti tú. Àṣírí ti tú. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Ibi ìbàyìí ni màá mẹ́tò ìdúró sí lọ́jọ́ títí òní. Ọmọ kóòtù òjíire, ọmọ Yorùbá, ọmọ aládé. Etí wa mélòó báyìí létí wa. Kí la fi máa ń gbọ́ ọ̀rọ̀? Fúlàní yìí ti pọ̀ jù. A ti sùn, à ń ọrùn. A ti sùn, à ń da omi ẹnu. A rí àwọ̀ kan tí Elédùmarè tó gbé dìde. Tí ò ń ṣe pé bóyá torí nǹkan tá a máa jẹ. Tí ò ń ṣe torí iná tá a rí lò. Tí ò ń ṣe torí títì tí ò da la ṣe gbé kinní yìí wọ̀. Mọyì ẹ̀. Àwọn kọ́kàn rí wípé kí ló ń sọ bọ́. Gbogbo bá ṣe ń sọ yẹn lè máa mọ̀ wípé àwa kan gbọ́ òjíṣẹ́ ni wá. Bá ṣe ń sọ ló ń padà wá sí ìmúṣẹ. Bá ṣe ń sọ tá à ń gbé wá ló ń padà wá sí ìmúṣẹ. Bọ́ eléyìí lójú ayé mi àti ẹ kò ní wá sí ìmúṣẹ. Lẹ́yìn wa kò ní wá sí ìmúṣẹ. Torí tó bá jẹ́ pé bí àwọn ìran tó ti lọ, báwọn náà ṣe ń gbé lọ́tún lósì tán pariwo tán nírú opportunity ni,
àní kú àti máa gbọ́n kí ni àti máa gbọ́n sọnù lára wa. Mo kí wa nílé lẹ́kọ̀ọ́ lẹ́yìn òdì pa àkókòjọ ọjọ́ ṣeré èmi ọmọ yín náà ní Verydarklady Dr. Zabby ayé ọpẹ́ yọ ọ̀gá ńlá olórúkọ púpọ̀ ire o ire kàbìtì ire kàǹkà ẹ bá wa pín ẹ bá wa share ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. One love, bye for now. ẹ káàbọ̀ sórí àgbàgbé Verydarklady Zabby Oganla TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan ọ̀jọ̀kan oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Oganla TV bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ yá bá wa pín kó kárí ilé kó kárí oko. Verydarklady Oganla TV ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún.